ti ni ko wa ninu ai mi o mi nira o je pe nkan kekere lo ma se ko ma gba o mi nira edo mira afowo fani edo mira o de je pe fun igbele ki o ndoru sori pe mo yan na na e sori imore ta to ilo luwa eh ti si eru eh O di ominira ti Oluwa gegebe ni eni ki se ominira ti satani ta ba sora sori gbogbo awon odo to wa ta ali wa ta ma gbe soko kon si de bere sa deru boyo wa lo wa ko ma ke ton bayi inu o ominira satani lo wa won si ninu ominira Olorun Kwa wata de ni omo e je ka te lohun ta ba sora wele odo ma ko hun haleluya haleluya ni oruko jesu ko ni je ipe wa haleluya abi awon ki lo ma nla yen won ma nu to je pe won ma sun lori iguro bayi wa e mi gba ki lo pe ehe atebo ehe so ti ri le yen haleluya Shuma wa gbogbe se bi mo ti le dade se bi mo ti ba moto se bi mo ti ni yago I'm independent I can do what I want to do you know no pa Galatians 5:1 ori koko soro nebe fun mo to ba wo Galatians 3 like that o ni eyin align ni ronu ara galatia nitori na be E kuro sisi ninu ominira to fe gba ninu ikore yi njo ti pade mo okun e lati le gba ominira ni Eyi ti Kristi fa di ominira sori Eyi ti Kristi ti so wa di ominira Yes ma se tu fi oro gbo ajaga sori Igba to ti se Jesu lo pe oko ko ma po ominira kon ni yen Igba to wa wole to wo tun to wo si O wa lo mo iji. O ma pada sinu ideye. Tori o tonu wa ni ko wa se ose o. Be you a Catholic. Be you a Methodist. Anglican ni e. Si anes ni e. Gbogbo ni ta ba ti foruko Olorun pe. To ti le wole. Gẹ́gẹ́ bí olúkúlùkù ènìyàn. Wípé. Tí a kọ́ nílà pé. Ẹ̀hán. Ó di ajígbèsè. Ó di ajígbèsè. Gbogbo òfin mọ́. Gbogbo òfin ló gbọ́dọ̀ pamọ́. Kókó di òmìnira. Ọ̀rẹ́ olórin kan ó kọ. Ó ti dòmìnira o. Nínú Jésù.